Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Glory be to God in the highest. Ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. Ayérayé ológo jùlọ. Everlasting Father, the most glorious one. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. King of kings, Lord of lords. Ọlọ́run àwọn ọlọ́run. The Lord of lords. Ọlọ́run tí ó ti wà tí ó máa That wà. that has been and will continue to be. Ọlọ́run tó ń bẹ tí ó sì máa bẹ. That that has been and will continue to be Ògo forever. ni fún orúkọ rẹ o. Glory be to your name. Fún orí ọ̀fẹ́ yìí. For this wonderful grace. Fún agbára yìí. For this power. Fún ẹ̀bùn yìí. For this gift, O Fún Lord. ògo yìí For látọ̀dọ̀ this rẹ. glory from thee. Ẹ̀mí mọ́ gbọ́ ọpẹ́ gbà yín. Holy Spirit accept our thanks. Ẹ̀mí mọ́ gbọ́ ọpẹ́ gbà yín. Holy Spirit accept our thanks. Ọ̀rọ̀ tí a tún sọ The lónìí. words that we are going to say today. Jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Let it be acceptable. A ó yìn ọ́. We shall continue to praise thee. Jésù Olúwa wa. In Jesus' name, Amen. we have prayed. Amen. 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 A kí gbogbo ènìyàn níbi tẹ́ ẹ wà. We greet every soul wherever you are. Ọ̀rọ̀ yìí ń wá láti iléeṣẹ́ ìránṣẹ́ wákàtí àlàáfíà. The word is coming again from Hour of Peace Evangelical Ministry, Níbi tí Ọlọ́run ti ń rán àwọn ènìyàn láti sọ ọ̀rọ̀ fún ayé ìgbà ìkẹyìn yìí. where the Lord is sending us out to speak at this end time. Ẹ má bínú ohun tọ́lọ́run rán wa là ń ṣe. Don't be offended at all. It's what God has commanded us. That's what we are doing. Ọ̀rọ̀ tó bá wù ká sọ rí wa bí ẹni tó dàbí ẹni pé bá a ṣe lè sọ́nà lásán. Just see us anything that we say that is the best we can say. Èyí tó ṣe pàtàkì fún ọ níbẹ̀ ni pé láti di òdodo tó wà níbẹ̀ mú. The most important thing for you to do is for you to hold on to the truth. Di èyí tó ṣe pàtàkì ń bẹ̀ mú. Just hold on to the important one out of those words. Kí wọn náà máa yẹra rẹ o, káwa náà máa yẹra And wa. keep checking yourself, and we too should be checking ourselves. Ká lè mọ̀ wípé ṣáà wà lójú ọ̀nà àbá sí. So that you can know whether we are still in the right path or not. Ohun tó lùwà ní ká sọ fún ayé lónìí. What the Lord has said us to speak for today. Sórí ọ̀rọ̀ yìí kì í ṣe fún onígbàgbọ́ Do nìkan. you see this word of today is not just for Christians alone? Bó o bá ti jẹ́ ènìyàn tó ń mí lọ́wọ́lọ́wọ́ báyìí. In as much as you are human and you still have breath in you, Tó jẹ́ pé nínú ènìyàn láti bí ọjà. and you are being born from woman, Tó sì wà láàyè. and you are still alive, Ìwọ lọ̀rọ̀ yìí jẹ mọ́. this word is for you. Àwọn òkú nìkan ni wọn ò ní orí ọ̀fẹ́. Only the dead has not got that Torí grace, pé ìdájọ́ ló kù tí wọ́n dúró. for they are waiting the judgment. Bí o lè ṣe nǹkan tàbí méjì nínú ayé ti. Whether you can do one or two things in your life, Farabalẹ̀. be patient Gbọ́n tí Olúwa ní ká. and be attentive to listen to us today. Ó ní pé ká bi ọ́ lérè pé The Lord said we should ask you, ǹjẹ́ o rántí irú ọmọ ẹni tó ṣe? do you remember the child of whom you are? Ǹjẹ́ o rántí bí a tiẹ̀ ṣe bí ọ? Do you even remember how you have been born? Ǹjẹ́ o tiẹ̀ rántí àwọn ìrìn àjò kan tó ti rìn ní ìgbà kan Do rí? you remember the journey that you've trekked in the past? Ǹjẹ́ o tiẹ̀ ti gbàgbé tí ojú àwọn òbí rí kó tó débi tó dé lọ? Maybe you've forgotten when your parents went through before you get to this position. Ǹjẹ́ ọgbọ́n tiẹ̀ rántí àwọn àdúrà tó gbà ní ìgbà kan títí nígbà kan bẹ́ẹ̀ ni pé kò sí Ọlọ́run? Do you even remember the prayer that you said in the past and said there's no God? Ṣé o rántí àwọn àwẹ̀ tó gbàgbà bí ìgbà tí àwẹ̀ ogun ti fẹ́ tán Do lórílẹ̀-èdè? you remember that you went into that fasting as if there are so many problems on you? Rántí àwọn nǹkan kan tí ojú rẹ ti rí nígbà tó wà ní ọ̀dọ́. Remember some things that you went through when you were in youth. Rántí ohun tí ojú rẹ ti rí nígbà tó wà ní ilé ọkọ kan. Remember when you went through when you were in that your former marriage. Ṣé o ti gbàgbé ìrìn àjò tí a fi ọ́ rìn kó tó débi tó dé lónìí? Have you forgotten the journey that you went on before you get to this position? Ǹjẹ́ o ti gbàgbé ìpọ́njú tó rí kó tó dẹni ìbùkún lónìí? Haven't you forgotten that problem you went through before you have been blessed? O ti gbàgbé àdúrà tó gbàgbà lórí òkè kó tó délùú òyìnbó tó Have you wà yìí? forgotten the prayer you went to the mountain to pray before you get to this country? Bó bá sì jẹ́ wípé ẹni ìbùkún ni wọ́n nínú ìdílé yín tó fi dé orílẹ̀-èdè tó wà lónìí. Even if you are so blessed in your family that takes you to this country, O ò sínú àwọn tó dààmú láti gba físà débi tó maybe wà you are yìí. not among those who went through a lot before getting that visa. O ò tiẹ̀ mọ̀ tẹ́ ń pè lórí òkè kó tó débí. Maybe you didn't even go at any mountain before coming to this country. Ṣùgbọ́n láti àwọn kan tí wọ́n là kàkà láti wà nínú ipò tó But wà remember yìí. some people that are still lamenting to get to that position that you are right now. Rántí àwọn tó ń fowó ránṣẹ́ sí nílé tí wọ́n fẹ́ wà nípò tí wọn ò sí. Remember those that were sending money to bank that they want to be in your position but they are unable to get there. Rántí àwọn kan tí a tiẹ̀ bí tí wọn ò tiẹ̀ rẹ́ni tọ́ wọn rárá. Remember those that have been given birth to but they cannot get anybody to train them. Tí a bá ń sọ pé rántí irú ọmọ ẹni tó ń ṣe kì í ṣe pé tó pa abí onílé olówó àbí ilé olóṣù. When we are saying that you should remember the shadow of who you are, it's not that because you come from a rich or poor family. Ó ń sọ nípa ìrìn àjò ayé rẹ tó ti gbé ní ìgbà It's kan rí. talking about the journey of your life that you went through in the past. Ó máa ń yà mí lẹ́nu ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. I do surprise many a times Nígbà tí àwọn tó jìyà lórí ohun kankan when people who actually went through a lot to get something, tí Ọlọ́run sì bùkún wọn tí wọ́n wá di alààyè ọkàn tẹ́ dẹ́ni ìbùkún lónìí. they are now become so blessed and they are living today. Ṣùgbọ́n tí wọ́n wá gbàgbé bí wọ́n ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. But they tend to forget how they were Ó before. máa ń bà mí nínú jẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. That makes me sad a lot. Wípé ṣé ogun lápẹ̀lẹ̀ yìí ni àbí èṣù What do we lálùfà? call this? You say it's caused by the devil? Ìwọ tó mórí òkè tó ogun kó tó dé ìlú You know òyìnbó. what you went through before coming to this country? Ọmọ tí ojú rẹ̀ rí ká tó lè dá ọ You know láàyè. the mountains that you went to
pray before you're able to get that blessing. tó yẹ kó dé ìlú ìkọ̀ tó máa kẹ́gbẹ́kẹ́gbẹ́. Must you now get to this country and now join wrong caucus? ìwọ tó mọ wàhálà tó rìn kí n tí ò ń wá ikú tó tì ọ́ lọ́wọ́. You that you know what you went through before getting what you have. ìjọba kó ìkíní ó tún tì ọ́ lọ́wọ́ kan tún máa mọ bí wàá ṣe Must you lò ó. now have it and don't even know the value of it? ọ̀pọ̀lọpọ̀ dé orílẹ̀-èdè àgbáyé lónìí. Many people are now in this country. wọ́n gbàgbé ìrìn àjò àárọ̀ ọjọ́ ayé wọn. They tend to forget where they were coming from. ara tù wọ́n gbàgbé pé àwọn máa ní nǹkan kan tí àwọn ojú They àwọn rí are tẹ́lẹ̀. now at peace, but they've forgotten what they went through in the past. ọ̀rọ̀ yìí ẹ jẹ́ kó dé gbogbo àwọn tó wà ní orílẹ̀-èdè ìlú òyìnbó. Please send this message of today to every soul in this part of the world. gbogbo àwọn ọmọ wa gbogbo àwọn èèyàn wa tí Ọlọ́run gbé wá sí ilẹ̀ aláwọ̀ funfun. All our children, all our people that the Lord has commissioned them to be in this part of the tí world. wọ́n gbàgbé àṣà orílẹ̀-èdè tí wọ́n gbàgbé àṣà ìlú. That tends to forget the custom and tradition of where they were coming from. tí wọ́n gbàgbé àwọn ìbáwí tí àwọn bàbá wọn kìlọ̀ fún wọn ní ìgbà wọn kọ́kọ́ gbéra ní ìgbà That àkọ́kọ́. they tend to forget the warnings given to them by their parents when they started on that journey. ṣùgbọ́n tí wọ́n dé ilẹ̀ òkèrè tí wọ́n bẹ̀rẹ̀ sí kó But ẹgbẹ́kẹ́gbẹ́. after getting to this part of the world, they now join wrong caucus. tí wọ́n bẹ̀rẹ̀ sí rìnrìn tí kìí ṣe ti They Ọlọ́run. are now walking in the way that is not of the Lord. ẹ̀mí ló ní ká sọ fún ọ lónìí. Holy Spirit said that we should tell you today. má gbàgbé bó ṣe bẹ̀rẹ̀. Do not forget how you started. ẹlòmíì dé lu yìí tán Many people get to this country. kò tiẹ̀ mọ Ọlọ́run pè They mọ́. don't even know how to pray anymore. ẹlòmíì ká tiẹ̀ ní kò tiẹ̀ tó wá lọ church kò lọ bì kankan rárá. Many of them, even if you say that they don't go to church or anywhere, ìrìn àjò rẹ̀ gan kò ń ṣe ti Ọlọ́run. the journey or whatever they are doing is not of the Lord. ohun gbogbo tó ń rìn ìrìn àjò rẹ̀ ìrìn àjò ẹgbẹ́kẹ́gbẹ́ la lè pè é. Whatever they are doing is not right at all before the Lord. ohun gbogbo tó yẹ kí ènìyàn ṣe nínú ayé gẹ́gẹ́ bí ẹ̀tọ́ gẹ́gẹ́ bí tó dá májẹ̀mú kò lè ṣe é mọ́. Everything that one's supposed to do in this world according to the commandments and the covenants of the Lord upon their life, they are no more doing it. ẹlòmíì dé lu yìí àwọn tó mu oògùn olóró ní tẹ̀lé káàkiri. Many people go to this country and they went and joined those people that are smoking ends. àwọn mìíràn dé lu yìí àwọn tí wọ́n ń ṣe ìwà jàmbá ló ń tẹ̀lé káàkiri. Many of them, they go to this part of the country and they join the wrong gang. àwọn mìíràn wọ̀ lu yìí ẹgbẹ́ aṣẹ́wó ni wọ́n ń ṣe káàkiri. Many people go to this country, they now became adulterers and fornicators. ṣé orílẹ̀-èdè nìkan lórílẹ̀-èdè gbogbo àná. Not only in this part of the world, it's all over the world. wọ́n gbàgbé tí ojú wọn ti rí kí wọ́n tó di orílẹ̀-èdè. They tend to forget whatever they went through before getting to where they are. wọ́n gbàgbé àwẹ̀ tí wọ́n gbà kí wọ́n tó di orílẹ̀-èdè. They've forgotten the type of fast that they fasted before getting to where they are. ẹlòmíì wọ̀lú gan àwọn alágbára tó jù lọ nílérí sí nínú ìlú. Many of them, when they get to where they are now boasting on all those people that have power more than them. a ní London a ní bákan náà làwọn rí They àwọn will say òye. that London is a leveler. a ní Amẹ́ríkà kò sọ́gà kò They will sẹ́ni. say that in America there's no boss, no master, they are all levelers. wọ́n gbàgbé pé bọ́ ọ̀gá ò bá sí lójú ara ọ̀gá wà nínú ẹ̀mí They gbà. tend to forget if physically there's no master or boss. What about spiritual? ó mú ìrìn àjò ayé ẹlòmíì yìí bí ò ṣe yẹ kó ṣe. That has caused you to be able to be behaving the way you're not supposed to behave. ẹlòmíì délùú tán ó gbàgbé bàbá àti ìyá rẹ̀. Many people go to this part of the country, they tend to forget their parents. ẹlòmíì délùú yìí tán ó gbàgbé ẹbí ará àti ọ̀rẹ́. Many of them forgot about the family and friends. ẹlòmíì di orílẹ̀-èdè tán ó bẹ̀rẹ̀ sí ṣe ohun tí kò bá ìfẹ́ Many Ọlọ́run. of them go to this part of the world, they started doing what is not the right of them. Olúwa ní sọ fún ọ pé rántí irú ọmọ ẹni tó ń The Lord ṣe. said, I should remind you to remember the daughter or son of whom you are. torí ohun gbogbo ní ìgbà tí àkókò wà But there's fún. time for everything. tó bá rí orí ọ̀fẹ́ gbà If you have that grace láti wà lónìí to be alive today, láti kúrò nínú ipò kan sí ipò to kan. be able to move from one position to the other, lo àkókò yẹn dáradára. use that position wisely torí ohun tí àkókò máa sọ nípa rẹ̀. because of what the time and season will say about you. torí ohun tí ìgbà yóò máa sọ nípa Because rẹ̀. what the season will say about you. ṣe bó rántí pé ọmọ ìdílé aládùúrà ni ọ́. Haven't you forgotten or remember that you are from a prayer family? ilé àdúrà láti bí ọ. You are being born into a Christian home. àdúrà ni àwọn òbí fi tọ́ ọ And dàgbà. your parents train you through prayer. gbogbo ìgbésí àwọn òbí lórí rẹ nípa ọ̀nà mímọ́ Every Ọlọ́run. step of your parents over you is about holiness. ṣùgbọ́n délé òkèrè ó gbàgbé. But now you tend to forget because of where you are. ó mọ̀ pé ẹgbẹ́ búburú bá ìmọ̀ Or rírì. maybe you've forgotten that bad association ruin good character. wo ògo láráyé máa ń bà ní ńlá ìyà wọn kì í bá yàn People jẹ́. enjoy you when you have glory, but by the time that glory is lost, nobody will come to you. àwọn mìíràn lè sọ wípé àwọn jẹ́ bàbá fún ọ lórílẹ̀‐èdè. Some people can even say that they are their father wherever you are. wọ́n lè jẹ́ ìyá fún ọ ní They orílẹ̀‐èdè. might tend to be your mother wherever
wherever you are. ó dára bẹ́ẹ̀ bó bá jẹ́ bàbá It rere is ni wọ́n. so good if they are good father. Ó dára bẹ́ẹ̀ tó yẹ pé ìyá rere ni It's wọ́n. good when they are good mothers. Ó dára bẹ́ẹ̀ tó yẹ pé ẹ̀gbọ́n rere ni It's wọ́n. good when they are your seniors and they are good. Ṣùgbọ́n tí ìrìn àjò wọn ò bá jẹ́ ti But Ọlọ́run, if the journey of their life is not of the Lord, kí bàjẹ́ má ṣẹlẹ̀ ní o. once you are in problems, Bẹ́ẹ̀ a máa gbàdúrà ní o. whether you need to pray, Kí ìṣòro kó má dé bá o. pray that you don't find yourself in problems. Máa gbàdúrà dáadáa ní Keep o. on praying Kó má di ogun ọlọ́pàá so o. that you won't have police case. Máa gbàdúrà kó má di ogun ẹjọ́ o. Keep on praying not to have court cases. Ìgbà yìí ló tó lè mọ̀ bóyá bàbá ni wọ́n ní Oh, not tòótọ́. until then you will know whether they are true father or not. Ìgbà yìí ló tó lè mọ̀ bóyá ìyá ni wọ́n Not tòótọ́. until then you will know whether they are true mother. Ìgbà yìí ló mọ̀ bóyá ẹ̀gbọ́n ni It wọ́n is until tòótọ́. then that you know whether they are true standing beside you like your brother or sister. Ìwọ tó ń rìnrìn àjò bọ̀ láti ibi tó jìnnà You yẹn. that has been coming from far. Tí èṣe pé ọ̀dọ́ lágbájá ló dé sí. That you don't even know where you want to stay. Tí wọn ò sì rán ọ sí ọ̀dọ̀ And you are ẹnìkan. not being sent to anybody. Kí ló mú ọ tí ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀mí mọ́ Ọlọ́run ò ní jẹ́ tó pàmáyà láti máa lò? Why is it that you not be able to hold on to the word and the spirit of the Lord? Ó mọ̀ pé àwọn mìíràn ń lò yẹn ní ìgbà mi láti mi yàn rúgbọ́ láti lè débi ògùn ayé tiwọn. Maybe you don't know that some people are used and they want to use it to get to their own glory. Wọ́n á máa lò yẹn, wọ́n á tẹ̀yàn kọjá káwọn lè ga kan lè rí wọn They lókè. can step on you to be promoted. Ó yẹ kó yè lo yé ọ. You're supposed to be wise. Ṣé gbàtà bá ń jìyà nìkan ló yẹ ká gbọ́n ni? Is it when you are in problem that you're supposed to be wise? Ṣé tọ́lá bá ti wá dé ó yẹ kó mú ọpọlọ èèyàn So kú? when you are now being fully blessed, you wanted me have to lose your wisdom. Ó yẹ kó mọ̀ pé nínú ìdílé mi bí wọ́n ṣe ń ṣe nìyí. You're supposed to know what they do in your family. Bá a bá dẹ̀ ṣe dáadáa nínú ìdílé tá a ti bí ọ, And if you don't do it right where you come from, èèyàn máa túnra rẹ̀ bí. you can be rebirth again. Bẹ́ẹ̀ ni àwọn kan ti ẹ bẹ́ wọn ò ní ìyá wọn ò ní bàbá wọn ò mọ bàbá àti ìyá wọn. There are some that don't even know their parents at all. Wọ́n sì túnra wọn bí lónìí. And now they are born again. A rí wọn bí ọba We orílẹ̀-èdè. are seeing them like kings. A rí wọn bí àwọn ọ̀jọ̀gbọ́n They are ọ̀jọ̀gbọ́n. being seen as people that are so wise. A rí wọn gẹ́gẹ́ bí àwọn olórí They ìjọ. are being seen as leaders in churches. Tó pé tó máa sọ̀tàn ayé wọn. Because when they tell you the story of their Wọ́n á life, sọ tójú wọn ti rí. they will tell you what they've gone through. Wọ́n ti sọ tí wọ́n ti là They'll kọjá. tell you their experience. Wọ́n á láwọn ò tiẹ̀ mọ bàbá wọn. They say they don't even know their Wọ́n á parents. láwọn ò mọ ìyá Don't wọn. even know their mother. Síbẹ̀síbẹ̀ náà, Still, wọ́n làkàkà. they struggle. Wọ́n gbìyànjú. They strive. They try. Ẹlòmíì ó ṣiṣẹ́ bí ẹni tí ò Many léèyàn of nílé them, òkè. they work as they don't have nobody. Kàkà kó máa náwó ìnínàkúnà. Instead of them to embellish whatever they get, Ó fowó yẹn ṣe nǹkan tó dára. they use that money to do something Ó good. lẹ́lòmíì ń jẹ nílùú lónìí. And that's what people are enjoying today. Àwọn míì wà ń bẹ̀ lónìí. Some of them are there today. Àwọn ni wọ́n máa ń gbógun tàwọn tó bá They ní. are the ones that are waging war against those that are blessed. Wọ́n ní lágbájá ló ní jù. They say someone is the most blessed Wọ́n one. ló ní ìgbéraga jù. Oh, he's so proud. Tẹ́ ẹ bá wádìí wọn dáradára. And when you search them fully well, Ọjà àwọn tó ti fi ìgbà wọn ṣòfò ní those are ìgbà. the people that already wasted their time. Wọ́n á wá máa dúró ti àwọn tó ti dìde. They will not be waging war against those that the Lord is blessing. Àwọn tó fi àkókò wọn ṣiṣẹ́. Those that use their time to work. Lóòótọ́ iṣẹ́ kọ́ ní sọ ní dẹni gíga. Truthfully, it's not true work that you can be promoted. Ṣùgbọ́n nínú ìgbìyànjú Olúwa máa ń ràn But ìgbìyànjú in wa your lọ́wọ́. trying, the Lord can help you. Mo ní ìjọ rántí ru ọmọ ẹni tó And I ṣe. say again, do you remember the shadow of who you are? Wọ́n ta ilé ta ọ̀nà kan tó dé ìlú They yìí. sold all their family properties before you are able to get to O ò this tí ì san nínú owó yẹn gan padà and you've fún not mi. paid back that money. Ìwọ náà wá ń rí káàkiri gbogbo àgbáyé. And it's you that is keep going everywhere in the whole world. Ọmọ kan ní ìgbà tí àkókò ṣá. Maybe you don't know there's time from everything. Ṣé ò rí àwọn kan tó ti lọ ní ìgbà kan? Don't you see those that have gone? Tí a ń pè ní òṣèré. And we are calling them ministers of people that are doing dramas. Bẹ́ẹ̀ ni à ń pè wọ́n ní oríṣi orúkọ là ń fún wọn. We give them different names. Ìmí ò sì tí ì kú ó wà And láàyè. some of them are still alive. Ṣùgbọ́n àgbà ò fún wọn lórí ọ̀fẹ́ àti ṣebí ti But tẹ́lẹ̀. now they are old. They can't do as they used to do. Ṣùgbọ́n tí wọ́n ṣe ń tàn wọ́n lẹ́yìn lónìí. But what they've done, people are still talking about it as of today. Wọ́n sọ̀rọ̀ wọn ò sọ aráyé mọ tí wọ́n bá Whether dé. they speak or not, people know whom they are and how far they've gone. Ṣé tàbá fún ọ ní ẹ̀bùn kan Now, when you're being given a particular gift or talent, fún ìgbéga ní orílẹ̀-èdè bí ọ wà? oh, for you to be elevated wherever you Ṣé ó are, yẹ kó o ṣí lò? must you misuse that opportunity? Kò yẹ kó o ṣí lò. You are not supposed to misuse that opportunity. Agídí ló fi ń lọ ilé àdúrà báyìí. It's by force you do go to church now. Gbogbo ìjọ lọ ń bájà báyìí. And you're fighting with everybody in that church. Ìlú yìí ò fààyè lẹ̀ láti sin Ọlọ́run. Oh, that country does not permit us to worship the Lord. Ọlọ́run tó padà sọ́dọ̀ rẹ̀. The Lord that you are going back to. Tó jẹ́ pé owó tẹ̀yẹ̀ bá pa láàsì yòó mẹ́ntì ó ràn. That the money that you have, you don't even know who is going to spend that money. Ọlọ́run yẹn ni ò sí àkókò fún. So that God, you are telling me there's no time for that God? Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń lé tẹ́lẹ̀tẹ́lẹ̀? Is that the way you used to do it before? Ṣé borí òkè ló sùn sí You tẹ́lẹ̀tẹ́lẹ̀? know, you used to go on the mountain to sleep. Ṣé bí gbogbo ìjọ Ọlọ́run lọ mọ̀ You tẹ́lẹ̀tẹ́lẹ̀? know, every church is
in the past. ògo dé báyìí ó ti tán. Now you have glory and you tend to forget. ó ti ẹ̀ rántí àwọn tí ẹjọ́ bẹ̀rẹ̀ mọ́ rárá. You don't even seem to remember those that you started with. àwọn kan bẹ́ẹ̀ sì tọ̀ tí ẹ̀ lè bá rìn There mọ́. are some people that you cannot even work with anymore. torí pé ìwọ ti ga jù wọ́n lọ. Because you are now more than them. o sì ní ìṣàwáwù wọn mọ́. You are not their mate anymore. bẹ́ẹ̀ ni owó tí ẹ̀ lè bá wọn sọ̀rọ̀ You mọ́. can't even talk to them anymore. ó bá jẹ́ pé àwọn mìíràn lọ ń bá sọ̀rọ̀. If it's true you want to speak to others, tó bá jẹ́ pé àwọn tí ó rìnrìn àjò òdodo ni. those that are walking in righteousness and in truth, bẹ́ẹ̀ bá ní kó má jẹ́ kó rí ọ tó bá I jẹ́ would have tòdodo. said, okay, carry on, don't be tired. ṣùgbọ́n tó bá jẹ́ pé ìrìn àjò tí ò ní àbàwọ́n ni. But if that journey is not the good one, ìbánikọ̀ pátì. I would have advised you to stop it. ohun tó lu àrùn wa là wá ń ṣe yìí. What the Lord has said us to do, that's what we are doing. ó lè má ti ọlọ́run. You might not be pleased with it. dandan kọ́ ni kó ti It is ọlọ́run. not by force to be at peace with it. ó lè má fẹ́ gbọ́. You might not want to listen. dandan kọ́ ni kó It's gbọ́. not by force. ṣùgbọ́n kò bá ṣẹ̀kọ́ gbọ́. But it's better for you to listen. torí pé ó ní àwọn àtúnṣe nínú. Because there are some things there that can correct your mistakes. bẹ́ẹ̀ ni ó ní àwọn nǹkan tí ó tún ìrìn àjò There ayé are rẹ̀ some ṣe. things that can correct your mistakes. torí pé wo ọjọ́ ń lọ bí àti kọ́. Because time is going. ìwọ náà kúrò pé o ti ń ka bí ọdún mẹ́wàá And báyìí. you can see that you are getting old. o ti ń ka bí ọdún márùn-ún báyìí. You are counting about 5 years, 10 years ǹjẹ́ now. gbogbo òlérí tó ṣe kó tó kú o léṣe bẹ́ẹ̀ Every sí wa promise sí. that you promised them before coming to this country, are you fulfilling them? ìwọ tó sì wà ní orílẹ̀-èdè tọ̀ And you that are even far back home, tó ń gbọ́ mi ní òní. and you are listening to us today, kí ló ń ṣe bí ọwọ́ àlọ́wọ́. what are you doing wherever you are? ṣẹ́gi olè tó ọlọ́kọ́ yìí. And you see, you are among those thieves. kò ní èrè kankan tí ó fún ènìyàn. He wouldn't give you any reward. ẹ lè ti máa kó ẹrù. You might have been embezzling the fund of that country. ó lè jẹ́ pé jọ́tọ̀ ọba ti sọ pé mi ò ṣe iṣẹ́ yìí mọ́ èyí tó bá lọ kẹ́ẹ̀ ni wọ́n mú yàn lọ́jọ́. Maybe the day that you determine to stop, the one that you go for the last time you be caught. ó sàn kó ya padà You báyìí. better come back now. àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ní kọ́ lọ máa gbé All those children that you are being sent to kidnap, tí wọ́n ń fún ọ ní common 50,000 and you naira. are being given common 50,000 naira. owó tí ò lè sọ dẹni The gíga. money that cannot bless you. aṣọ mélòó ló fẹ́ rà níbẹ̀. How many clothes are you going to buy from that? oúnjẹ mélòó ló fẹ́ jẹ níbẹ̀. How many food are you going to eat through that money? 50,000 náà lọ sì máa ná di 100 years. 50,000, is that what you're going to spend for about 100 years? ṣé ọ̀nà fẹ́ fi ba ògùn ayé rẹ Is jẹ́. that because of that you want to spoil your glory? àwọn tí wọ́n ní ọmọ tí wọ́n ò lu àwọn ọmọ tí wọ́n. People, you have your own children, but you are not using your own children. àwọn tí wọ́n ní ìyàwó wọn ò rán ìyàwó wọn níṣẹ́ They lọ have ṣiṣẹ́ their yìí. own wife, but they're not using their wives. wọ́n ní àwọn ọmọ nínú ilé tí ó ti di géńdé wọn ò rán wọn láti They ṣiṣẹ́ yìí. have children at home that are adults, but they're not sending them to on that errand. ìwọ ni wọ́n wá rán káàkiri Why are orílẹ̀-èdè. they sending you and you two? You are dancing to that song. èmi ò ní kọ́ pátì o. I'm not telling you to stop, tó mọ̀ mọ̀ yìí pé tí ó di ọ̀pá ti ń bọ̀. for I know what will cause you to stop is coming quickly. gbogbo tá a bá ti ṣe tó bá ti mú ẹ̀mí ẹ̀ lọ ìwọ náà ti ní ìdájọ́ ọkú lọ́dọ̀ lọ. Everything that you do that will affect one's life, you too, you have that judgment of death. kálẹ̀mí ni wọ́n ní. If I am you, èmi orí ọ̀fẹ́ lálọ́ nígbà kan gbọ́rú ọ̀rọ̀ you yìí. have the big privilege for you to be hearing our voice. àánú ńláńlá lọ nígbà kan You have gbọ́rú that ọ̀rọ̀ yìí. great mercy for you to be opportune to listen to this message. lọ dá owó wọn padà fún Go wọn. and refund their money. sọ pé mo ti gbọ́rọ̀ ọlọ́run. Tell them that I've listened to the word of the wọ́n ní Lord. kí n rántí irú ọmọ ẹni tí That mo I should ṣe. remember the shadow of who I wọ́n ní am. owó ẹ̀jẹ̀ That lélẹ́yìí. that money is the money of blood. wípé ẹ lọ rán àwọn ọmọ yìí. That go and send your own children. bí ẹ̀rù bá sì ń bà And ọ́. if you are scared, kan fún wọn ní pé ò lè ṣe. just say to them that you cannot do it. bí olúwa bá ní ẹ̀mí rẹ̀ If lò the Lord needs your life, kò sí nǹkan tí wọ́n fi ọ́ there's ṣe. nothing that they can do for you. ìwọ obìnrin tó wà níbi tó And wà. you, this woman, where that you are here, wherever you agbèrè are, tó ń ṣe tọkùnrin gorí oníkankan ní òfin oníbùkún. that fornication and adultery will not bless you. lóòótọ́ orílẹ̀-èdè yìí ti le kókókó. Truthfully, we know that it's so hard in the country nowadays. àti jẹ àti mú le púpọ̀ It's jù. difficult to find something to eat or drink. àánú wọn ní There's orílẹ̀-èdè. no more mercy. gbogbo àwọn aláṣẹ ayé ni wọ́n fìyà jẹ àwọn ènìyàn. And everybody in authority are punishing people. gbogbo májẹ̀mú tí wọ́n dá ni wọn ò múṣẹ mọ́. Every promise that they promise, they are not fulfilling. àwọn náà ó jìyà rẹ̀ wọn ò ní They mú too, jẹ. they'll be greatly punished. tí wọ́n bá ronú pìwàdà wọn ò ra àánú gbà. Unless if they change. ṣùgbọ́n tí wọn ò bá ronú pìwàdà. If they change, they'll be have mercy. But if they don't change, ìdájọ́ olúwa wà the lórí wọn. judgment of the Lord is upon them. bọ́yìn ò ní kí wọ́n máa rántí irú ọmọ ẹni tó ń But ṣe. that does not say you must not remember the shadow of whom you are. kò ní gbogbo wa máa tẹ̀lé ìlànà tí ó kó It bá does ọ. not say that you must follow their wrong doctrine. ẹ̀yin ò ní gbogbo wa máa ṣe nǹkan tó lè dá wàhálà sí That ìrìn does àjò not say rẹ̀. that you have to do something that can cause you problems. fi àgbèrè lé olúwa yóò tọ́jú ẹ. Run away from fornication and adultery. The Lord will keep fi you. ara da ìṣòro yẹn. Try to endure their problems. rántí pé bẹ́ẹ̀ kọ́ lọ bẹ̀rẹ̀ níbẹ̀. Remember that was not the way you started. rántí wípé ìṣòro ló fà á. Remember it's problem that pushed you to that rántí side. pé kò sí iye àgbèrè tó lè ṣe lè mú ìṣòro Remember rẹ there's kúrò. no amount of fornication and adultery that
that can solve that problem. sì rántí wípé bó bá ṣe ń dàgbà tó ń gbó ni wọ́n tún máa wẹ́ lómi tójú ẹ̀ tún yọ̀gù And láti lù. remember that the way you are getting old, they will dump you and go for younger ones. wọn ò ní wọ́ kiri mọ́ wọ́n fẹ́rẹ̀ wá lọ ti They gbó. wouldn't follow you anymore. They will tell you that you are old. owó tó gbà yìí kò ní lè ṣàtúnṣe àwọn And tí ó the money bàjẹ́ lára that rẹ̀. you already received will not be able to solve that problem for you. láti ru ọmọ ẹni tó ń ṣe. Remember the shadow of whom you are. ìwọ olùṣọ́ àgùntàn And you, pastor, àwa ènìyàn ọlọ́run. we, the ministers of God. lóòótọ́ ní ìgbà mi ènìyàn ọlọ́run ó wà nínú ilé ẹ̀sìn àti àwọn èèyàn tí ẹ̀ ní rántí bóyá ó jẹ àbó mu. Truthfully, sometimes when we have ministers in the churches, nobody will tend to remember them whether they find something to eat or drink. mi ò gbàwẹ̀ mi rí ó fẹ́ bọ́ kò ní sí tó lè Some jẹ. of them will fast and fast and fast, but there will be nothing for them to break with. lóòótọ́ nígbà mi ìbò àwọn èèyàn máa ń sọ pé ó yẹ kí òjíṣẹ́ ọlọ́run lè ní iṣẹ́ tí ó máa ṣe. I know sometimes people do say that as a minister, you must be able to have your own job. kì í ṣe ẹ̀ṣẹ̀ tọ́lọ́run bá pè ọ́ gẹ́gẹ́ bíi pé gbogbo ògbà ló fẹ́ lòun ò fẹ́ kó o ṣiṣẹ́ kankan mọ́. It's not a sin when the Lord has called you to be a full-time minister. ó ti pe àwọn kan bẹ́ẹ̀ lónìí He tí has pé wọ́n sì called some people in the past and we can testify to their calling. ìwọ ni kó o mọ̀ wípé ṣé agbaṣẹ́ lọ́wọ́ mi àbá agbaṣẹ́ lọ́wọ́. Just know whether the Lord wants you to have your own job or not. ìwọ ni kó o mọ̀ wípé ṣé ìpè mi ni àbí ìpè mi Meaning you kọ́. want to know whether it's your call or not. ìwọ ni kó o mọ̀ pé ṣé mò ń ṣe àwòkọ́ṣe ni àbí mò ń ṣe ti Meaning Olúwa you náà. want to know whether you are copying others or you are doing what the Lord has nígbà said tó o bá you ṣe gbogbo eléyìí tán And once you have done all this, tí ìṣòro bá dé nígbà yìí if there's problem rí afterwards, gẹ́gẹ́ bí ìdánwò fún ìgbà díẹ̀. just see as a test of your faith. má jẹ́ torí ẹ wá mú ọ láti lọ máa So purọ́ don't because of this they'll become lying. àbí láti máa tan àwọn ènìyàn jẹ Don't be a liar or a deceiver. tàbí láti máa yí ọ̀rọ̀ And Ọlọ́run to be kò. able to compromise the truth. rántí irú ọmọ ẹni tó ń ṣe. Remember the shadow of whom you are. rántí pé a rí ọ ká tó pè ọ́. Remember that the Lord has seen you before you have been called. a rí pé o lè ṣe la fi And pè the Lord ọ́. knows that you can do, that's why you have been called. má gbàgbé iṣẹ́ ìṣáájú Do rẹ. not forget what you started. rántí ohun tí a ṣe pè ọ́. Remember the reason why you have been called. sọ òtítọ́ ní àkókò. Speak the truth when you're supposed to say it. gba àwọn ènìyàn nímọ̀ràn ní àkókò. Advise people Ṣé- and encourage them. ṣé ohun tó jẹ ní Olúwa yóò Is pèsè. this what you want to eat? The Lord will provide. ṣé ohun tó fẹ́ mu Olúwa yóò See what pèsè. you want to drink? The Lord will provide. torí pé tó bá ṣe ti Ọlọ́run kò rán. Because if you do what the Lord does not send you, tó gbàgbé irú ọmọ ẹni tó ń and ṣe. then to forget the shadow of who you tí are, o rìn nínú ìfẹ́ bàbá God rẹ. seems to walk in the way of the Lord. Olúwa lè má yọ́nú sí ọ o. The Lord will not be at peace with torí you. a ó kà sí ẹ̀ṣẹ̀ Because he'll be àmọ́mọ̀dá. counting as a sin. èyí tó mọ̀ọ́mọ̀ lọ ṣe. The one that you knowingly just put yourself into that sin. èdè nìyẹn ipò gbọ́dọ̀ ronú ní orí That's the rẹ reason lónìí. why you have to be able to think over it today. ọ̀rọ̀ wa kò jù báyìí lọ And that is it that we have for you today. láti lè ṣe ìrìnsẹ̀ wákàtí From àlá. our Peace Evangelical Ministry. ṣùgbọ́n ká tó lọ But before we ó máa depart, dàbẹ́ nígbà à ń sọ ní so orí. that it doesn't look as if I just saying this fún at the end. àkójọpọ̀ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí Oh, just to be able to summarize what was said. ẹ bá mi wo ìwé òwe. The book of Proverbs, orí ìkíní Proverbs chapter 1, ẹsẹ̀ ìkẹwàá verse 10 sí ìkẹẹ̀ẹ́dógún. to 11. kí ló sọ fún wa. Proverbs 1, 10 to 15. Kí ló wí? Ọmọ mi, Ẹ̀hẹ́. bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tàn ọ́, Ẹ̀hẹ́. ìwọ má ṣe gbà. Má ṣe gbà. Bí wọ́n wí pé Ẹ̀hẹ́. wá pẹ̀lú wa, Ṣé ń gbọ́? jẹ́ kí a bá fún ẹ̀jẹ̀, jẹ́ kí a lùgọ ní ìkọ̀kọ̀, Ẹ̀hẹ́. dé aláìṣẹ̀ láì nídìí, jẹ́ kí a gbé wọn mì láàyè bí ìsànkú. Ẹ̀hẹ́. Àti àwọn onírúurú ṣinṣin bí àwọn tí ń lọ sínú ihò. Ẹ̀hẹ́. Àwa yóò rí onírúurú ọ̀rọ̀ iyebíye. Àwa yóò fi ìkógun kún ilé wa. Dá ìpín rẹ̀ pọ̀ mọ́ àárín wa. Jẹ́ kí gbogbo wa kí a jọ ní àpò kan. Ọmọ mi, má ṣe rìn ní ọ̀nà pẹ̀lú wọn. Fa ẹsẹ̀ rẹ sẹ́yìn kúrò ní ipa ọ̀nà wọn. wo kò jù bẹ́ẹ̀ lọ lónìí. That is it for today. jẹ́ kí n gbàdúrà fún ọ. Let's pray. àlàáfíà Ọlọ́run May alààyè. the peace of the Lord Almighty, orí ọ̀fẹ́ rẹ̀ tí kò lópin. may His grace that is endureth forever, àánú rẹ̀ tí ẹnikẹ́ni kò lè may His ṣe. mercy that supersedes every yóò power, gba ayé rẹ là. may He deliver you today. inú ìjì tó wà In that lọ́wọ́lọ́wọ́. whirlwind that you are, bóyá ìjì ní ìrìn àjò. maybe in the whirlwind in your journey, bóyá ní orí ọkọ̀ fífẹ́. or maybe on your husband, àbí ní orílẹ̀-èdè. or in the nation, èyí tó lè jẹ́ kó yẹ májẹ̀mú that tó can bọ́lọ̀ make dá. you to move away from that covenant that you have with the Lord. ìjì náà yóò dúró lórí That ayé. whirlwind will be silenced today. tabari agbára kí If agbára. there's any èyí power tó lè mú ọ kúrò that might want to take you lórí ọ̀nà tó ti ní ìpinnu fún away Olúwa. from what you decided to do for the wípé Lord, ó máa rìn. that you'll be able to work for the Lord, wípé ò ní pati. that you'll not be able to stop tí it, orílẹ̀-èdè fẹ́ mú ọ kúrò and the níbẹ̀. nation want to take you away from tàbí it, ẹgbẹ́kẹ́gbẹ́ fẹ́ mú ọ or lọ. any wrong carcass want to move you kó o away from lè it, sọ èrè so nù. that you can lose that kó reward, o lè sọ so ògo nù. that you can lose that glory, tàbí kó o lè wọnú ìyà. so that you can go into problems. lórúkọ In Jésù Jesus' a name, ó tù ọ́ lẹ̀ you will be lónìí. delivered today. gbogbo ọkàn tí a ń dà láàmú. Every soul that have been tormented, gbogbo ọkàn tí a ń yọ lẹ́nu. every soul that have been troubled, gbogbo ọkàn tí a ń pọ́n lójú. every soul that have been punished, bóyá àti jẹ àti mú. whether to eat or drink, bóyá lórí ọkọ níní on ni. your husband, bóyá ìyàwó ni. or maybe on your bóyá wife, ìwé ìgbélu ni. or maybe on the permanent state, bóyá ìsinmi ni. or maybe on peace, bóyá lórí àwọn ọmọ rẹ or ni. maybe over your
your children. lórúkọ In Jésù Jesus' name. àrùn ti má The jẹ̀mú Lord will remember your covenant. Olúwa yóò tún má And jẹ̀mú the rẹ̀ Lord will renew that covenant with ó you. sì ní ayọ̀ tó And you kù. are full of joy. Gbogbo ẹ̀mí kẹ́mi Every spirit tó máa ń yí ènìyàn lọ́kàn padà that wants to change your mind. láti má nínú ìfẹ́ Ọlọ́run Not to be able to walk in the will of láti God. hùwà tí kò tọ́ To do what is not right before láti the Lord. ṣe ẹ̀ṣẹ̀ gbé Or to misbehave. láti lè To jìyà pay that wrong step. ẹ̀mí náà yóò ṣubú That níwájú rẹ̀ spirit will fall before agbára tó fi mọ irú ọmọ ẹni the tó power ṣe for it to know the shadow of Olúwa yóò gbé wọ̀ ọ́. The Lord will endow us upon àánú you. yóò pọ̀ lórí The ayé mercy rẹ̀ will be full upon your life. ògo yóò pọ̀ lórí The ayé glory will be full upon ọ̀rọ̀ your rẹ̀ life. yóò bẹ̀rẹ̀ sí And nílá then you continue to ó wá pray. di aṣẹ́gun And now we pay for ó di orílẹ̀-èdè ńlá be victorious. èrè ní You will become a orílẹ̀-èdè great nation. èrè lórílẹ̀-èdè Reward from that nation. láti From orílẹ̀-èdè that nation. yóò tì ọ́ The lọ́wọ́ Lord will give unto you. ò ní wá lu You ìlàsàn will not come to this country in vain. bẹ́ẹ̀ ò ní wá You lásán will not be in this country in ó vain. ní èrè tó You pọ̀ have full reward. orílẹ̀-èdè That nation. àti ọba And the king. àti àwọn ọmọ ọba And the princesses. àti àwọn ìjòyè And the princesses. ní orílẹ̀-èdè In that nation. wọ́n máa sìn ọ́ They will serve you. lórúkọ Olúwa In Jesus' ìwọ náà name. yóò máa sin Olúwa You too, you worship the èrè Lord. rẹ yóò You pọ̀ will serve the Lord. ìbùkún rẹ yóò And have pọ̀ full reward and ògo full rẹ blessing. yóò pọ̀ Your glory will be ó wà multiplied. di aṣẹ́gun You will be ó victorious. di ìyè mọ́ You have life. bẹ́ẹ̀ ni yóò sì So shall it a ò be. ní yí padà o You cannot be changed. ẹ̀ṣẹ̀ rẹ kò ní yí You padà never be reversed. ìwà rẹ kò ní yí Your padà sin will not reverse. ayé kò ní yí Your padà behavior will not reverse. bẹ́ẹ̀ ni yóò rí The word will not reverse. Jésù Olúwa wa. So shall it be. Àmín. In Jesus' name we pray. Àmín. Amen. Àmín. Amen. Àmín. Amen. kò jù bẹ́ẹ̀ lọ That is it. lórí ètò yìí On this program láti lè ṣe wákàtí from àlàáfíà Hour of Peace Evangelical Ministry. rántí irú ọmọ tó ń ṣe Remember the shadow of who you wọ́n are. máa ń bá ẹ̀wọ̀n lè tìyàn dáná àwọn èèyàn báyàn débẹ̀ They nígbà can push you to a problem, but they will not go to that problem with you. wọ́n lè tìyàn sí iwájú wọn ó They padà can gbà push you, they will leave you. ìwọ sùn bí ẹni kú lọ́jọ́ kan kó wọ ẹni tí ó ṣe You pẹ̀lú just try. Pretend as if you are dead and see those that will lament over you. ó rí i pé ó máa gbọ́ tí ó máa sọ You will be lẹ́yìn hearing what they will be saying after you've gone. bẹ́ẹ̀ ni ibi tí Just pretend. bẹ́ẹ̀ ni wọ́n kàn dọ́gbọ́n kan síbẹ̀ pọ̀ tí Just try. Pretend as if you are dead. ẹ̀yin máa ń lágbájá àmàrí mọ́ Let them be saying, oh, so person you can't see. ọjọ́ kìíní wọ́n lè sunkún The first day maybe they will cry. ìwọ wá hàn àwọn èèyàn káàkiri So arm people, plant people everywhere kí wọ́n máa rìkọ́dù tí to wọ́n sọ wá record fún whatever they are saying. omijé ó máa bọ́ You lójú will be ẹ̀ shedding ẹ̀yin tears. lọ́ọ́ fi mọ̀ bí èèyàn ṣe That's why you know who they ètò náà fi are. wá mọ̀ wípé That's the reason why you need to mo know gbórí mi wo orílẹ̀-èdè yìí that I came to this country by myself. ìyá mi ti bí mi My mother already gave birth a to lè me. jẹ́ mẹ́rin We might be four. a lè jẹ́ We márùn-ún might be five. ọ̀nà Olúwa lèmi ó rìn tèmi I have to decide to walk in the way of èmi the ò ní rìn lọ́nà èṣù I'm tèmi not walking the way of the devil. rántí pé Joshua wípé Remember Joshua said, bó ṣe mi àti ilé mi for me and my household, Olúwa láwọn máa we sìn will serve the tá a bá Lord. bí léèrè If you ask ó Joshua, ní torí there's something that is ọ̀rọ̀ said. kan ló sọ débẹ̀ That was something that is said. nígbà wọn in kan our yarí book. ni When some people said they tí are wọ́n not ní doing tí it, èṣù làwọn ó that they ṣe are going to serve the ó devil. sì rántí Ọlọ́run tó gbà And wọ́n là he remembered the Lord ní aginjù that has saved them in the ó rántí wilderness. iṣẹ́ He rẹ̀ remembered the ó Lord, rántí títóbi what he rẹ̀ has done and his ó rí power. kó tó fún And òun he tó said that is worthy. ẹ̀yin lè tọ̀ And èṣù it's lọ enough for him. ẹ̀yin lè tọ̀ You èṣù lọ can go to the devil. ẹ lè tọ̀ You ayé can lọ go to the herbalist of ṣùgbọ́n the èmi world. But myself àti ilé mi and my family, Olúwa làwọn máa we sìn are going to serve the jẹ́ kó Lord. yìí jẹ́ tiẹ̀ náà Let this be your portion. jẹ́ kó jẹ́ èrè Let this be for jẹ́ kó you. jí ohun Let this be your jẹ́ kó reward. jẹ́ tó máa Let sọ this be your jẹ́ kó words. jẹ́ tó wà Let lẹ́mìí it be rẹ̀ something to be in your ibi heart. ẹnikẹ́ni That nobody kò ní dá mi dúró will not stop me. ní ìrìn àjò In the journey, nílé ọkọ mi in my nílé husband's aya house, mi in my nínú ìjọ father's mi house, in my church, a kò lè dá mi dúró I am unstoppable. àlàáfíà Ọlọ́run yóò wà May the pẹ̀lú peace of the Lord be upon ojú kò ní you. tì Do ọ́ not be put to bẹ́ẹ̀ ni shame. yóò rí So shall it Jésù be. Olúwa wa In Jesus' name, we are lágbàdúrà praying. àmín Amen. àmín Amen. àmín. Amen. Ẹgbẹ́ Wákàtí Àlàáfíà o. Ẹgbẹ́ tó wá gbé dìde. Ẹgbẹ́ tó gbé dìde fún wa o. Jésù olórí ẹgbẹ́ wa. Olórí ẹgbẹ́ wa o. Èṣù kò ní bá lórí wa.